mo fẹ́ kí ẹ kọ orin ẹ máa kọ orin mẹ́ta ok tá bá ti kọ orin mẹ́ta tán ó yá èwo la máa kọ́kọ́ ó yá ẹ jẹ́ àkọ́kọ́ làbẹ́ igi Yakubu ó yá. Adam jókòó dáadáa jókòó dáadáa Adam wàá gbàdá banko lọ́lẹ́ o ok eléyìí tó tún kù ní ẹ̀kọ́ ti bàálù fún wa àti aeroplane. Jege gbàmú jege gbàmú ó tún kù ti làbẹ́ igi a ti kọ́ làbẹ́ igi àbí ó kù ti àwa sójà. ọjà kọrin Adam jókòó dáadáa. àtẹ̀sẹ̀ ó yá nísìnyí mo fẹ́ kí grandma máa bí yín ní àwọn ìbéèrè kan grandma ẹ máa bí wọ́n ní àwọn èdè tí ẹ bá fẹ́ tẹ fẹ́ mọ̀ ní èdè ìyá wọn ṣùgbọ́n tí ẹ mọ̀ ẹ máa bí wọ́n Yakubu àti àwọn Kami àti Adam máa sọ fún yín ní. ní èdè ìyá rẹ̀ lọ́bọ̀ mi wá báwo ni wọ́n sọ. wọ́n sọ pé ok afẹ́ mọ̀ mi. Yati please èdè ìyá rẹ̀. Wow. Okay. Afẹ́ move. Okay. Kí ni jẹ́ ọ̀fẹ́ jẹun? Yes. Ọ̀fẹ́ yes. Ọ̀fẹ́ yes. Okay. Okay. Kí ni jẹ́ wá? Hot. Èdè ìyá rẹ̀. Wá ni jẹ́ hot. Jẹ́ mo fẹ́ yàgbẹ́ mọ́mi lédè mọ́mi rẹ̀. olóòtú rẹ o. wọ́n jẹ́ ọ̀rọ̀ sọ̀rọ̀ kí n fún ọ ní. àtàkùn lóògì. báyìí kí ni jẹ́ mo fẹ́ yàgbẹ́ mo fẹ́ púpù lédè mọ́mi rẹ̀. tí mo sọ bẹ́ẹ̀ láàrin gbégbá mọ́mi mo fẹ́ púpù lọ sọ báwo lọ sọ fún un. Dìde. Mo fẹ́ yàgbẹ́. Mo fẹ́ yàgbẹ́ fún Yakubu lédè. Báwo lọ sọ fún mọ́mì rẹ lédè mọ́mì rẹ yìí pé mo fẹ́ ya ǹdẹ́. Mo fẹ́ yàtí pupu. Yàtí pupu lédè mọ́mì rẹ yàtí pupu. Ok Yorùbá ńkọ́? Mo fẹ́ sọ Yorùbá. Mo fẹ́ yẹ. Mo fẹ́ yàgbẹ́. Mo fẹ́ yàgbẹ́. Ok. tí ẹ bá jí ní àárọ̀ tẹ bá jí láàárọ̀ báwo lẹ ṣe máa kí grandma láàárọ̀. ẹ káàárọ̀ tẹ bá fẹ́ kí mọ́mì ní èdè mọ́mì ńkọ́ Kami ní sùúrù tẹ bá fẹ́ kí mọ́mì láàárọ̀ ńkọ́. mọ́mì káàárọ̀ ńkọ́ báwo ló pè é. báwo lẹ ṣe máa sọ fún mọ́mì pé ẹ káàárọ̀. ẹ jókòó jàre. wàhálà àwọn pọ̀ fà n ò ní lè jókòó. tẹ bá fẹ́ sọ fún mọ́mì ní èdè mọ́mì pé mi ì fẹ́ báwo lẹ ṣe máa sọ. yẹ́nyàn tù mi ìfẹ́ nìyẹn tẹ bá fẹ́ sọ fún mọ́mì wípé mọ́mì ẹ fún mi ní èdè mọ́mì báwo lẹ ṣe máa sọ. ń gbọ́ Yakubu èmi lẹ́ ń parọ́ fún torí pé mọ̀ pé gbédè ya yín àbí àlè ya yín ò ní kúrè Yakubu ṣé ìwọ tẹ bá fẹ́ sọ fún mọ́mì pé mi ìfẹ́ lédè mọ́mì báwo lẹ ṣe máa sọ fún mọ́mì pé mi ìfẹ́. báwo lọ sọ fún mọ́mì pé mi ìfẹ́. wọ́n mú mi ṣeré ni àwọn yẹn mú mi ṣeré ni. mi gbọ́ ó ti rẹ̀ ọ́ ó sọ̀rọ̀ lásán ló ti rẹ̀ ọ́ lẹ́nu ọ̀rọ̀ lásán tó sọ ó yẹ wá lọ́sùn tó bá ti rẹ̀ yín ó ti rẹ̀ yín àbí ẹ̀ tó bá ti rẹ̀ yín wá lọ́sùn. ẹ máa wo cartoon lẹ́wọ̀ tó bá ti rẹ̀ yín cartoon lẹ́wọ̀ tó bá ti rẹ̀ yín ẹ lè wo cartoon ṣùgbọ́n ẹ lè lọ́sùn Yakubu káyọ̀. jókòó dáadáa yẹ jókòó dáadáa.
Kindly subscribe to our YouTube channel, Yoruba Pikin, and remember to hit the notification bell to enjoy more of our videos. Thanks for watching. Bye. Odabo.